Múni bọ́jẹ́ kìlá yà ń bá lọ ń tàlà ògo yóò ní ọmọ àkọ́tẹ́ mẹ́yẹ. Bọ́jẹ́ kìlá yà ń bá lọ ń tàlà ògo yìí ọmọ àkọ́tẹ́ mẹ́yẹ. Ọmọ ọ̀gá mbẹ́ lé dàbòrò dénìjọ́. Ọmọ ọ̀gá yìí mú jagun àsúré ń jẹnu odi. Ọmọ yìí ń tòtò oníhùwẹ̀ ẹjọ́ àdéhìní níhùwẹ̀ ẹjọ́ èwò. Wọ́n ní ọmọ ọ̀gá ń bomi kanẹ́tẹ́ ń lo òbíye efun tó ẹ. Jagunjagun òjé ìfọbamú òkúná. Abá ní olè ń gbè lẹ́yìn àsúré jàjà lọ́la yìí. Ọmọ ọ̀kín ọlọ́ba ogun ológun dúdú afọ̀fún sàmìọ̀nà ìtẹ̀míọ́ni. Jagunjagun òde kò lájò. Òṣòkí à ológun dúdú ọmọkùnrin wẹ́lẹ́lẹ́ bí Fúlàní. Ekékú ni wọ́n ń gbẹ̀lẹ̀ làwọn kẹ̀kúta. Òjìká ákú ni wọ́n ń gbẹ̀lẹ̀ làwọn akéèrú. Ọjọ́ yẹn bá ẹ̀yìn tàlà gbajúkú làwọn gbẹ̀lẹ̀ làwọn kàpótí owó. Ni wọ́n mú dájọ́ fẹ́ràn ni wọ́n mú dájọ́ fọmọ. Ọmọ èké kọ́ ọ̀pẹ yìí kakọ́ pẹ́. Wọ́n jẹ́ bí ilẹ̀ ní òmìnira ẹni tí ó tẹ̀ ọ̀pẹ dẹ́dẹ́. Ọmọ bàbá ológun àtẹ̀sẹ̀ kọ̀ọ̀ká. Ọmọ adágún odò bọ̀bọ̀ ìtẹ̀mí òní. Èmi yóò pèlè ìyá.